lọ́gbọ̀n lọ́gbọ̀n Bàsírá dákun mọ́ sàmì àṣẹ ọdọọdún lewé abíyáyá sàádọ́ta oyin mọ̀tẹ̀ nínú kókó ògì àníkẹ́ ẹlẹ́kùnkùn mọ̀tẹ̀ lálárèrè bẹ́jọ́ láṣẹ mọ̀tẹ̀ nínú àpà àyà àtẹ̀dá mọ̀tẹ̀ láàrin gbogbo wa ó ti sọdún èyí nínú owó nínú ọlá nínú àìkú baálẹ̀ ọrọ̀ ẹ̀mí kíkùn tí ìsàn ẹ̀yà lájọ péjú ṣe tẹ̀mí ìtòwó tọmọ àyà tẹ̀mí àtẹ̀dá ìbídọ́ láti ṣe bẹ̀lẹ̀ kọ́kọ́ ó tó dé àríkàmọ́ sàmì àṣetò níyàyàn lọ́wọ́ onítúyíká ó ti wá sọdún èyí á màmá àjọ péjú ṣe tẹ̀mí ní ọjà jẹ́ wá gbalẹ̀ àwọn bàbá rẹ̀ lọ òré òjìnà ọmọ ọba mo fẹ́rẹ̀ lé àwọn bàbá rẹ̀ àpọ́nlé tí ń bá ṣe fọ́ba Bàsírá tó àríkẹ́ dá mi lọ́lá ọmọ bá kàrè bí ń bá ṣe fọ́mọ bá kò tí pọ̀ ọjà rẹ̀ èmi ti súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je mo jìnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà àríkẹ́ rọ́bà bí ọmọ ọba rọ́bà bí lọ bá pa èmi ọ̀rọ̀bà bí ọgbọ́mọ gbà mí láàní àríkẹ́ ọmọ ọba. Ẹ̀bá kákún lẹ́yìn jú òwe ẹ̀bá mi kọ́ lọ́jọ́ bí o Bàsírá dà mí lọ́lá sọ́jọ́ bí ẹ̀bá ń kọ́ lọ́jọ́ bí. Bàsírá mọ̀ pẹ́sẹ̀ rẹ̀ kò níra Bàsírá bàbá nẹ́rò lẹ́jọ́ ọmọ bàbá gbóhùn ẹnu mi. Ìwọ màmá pọ́nmẹ́ nílẹ̀ ní ọjà rẹ̀ onílọ́jọ́ bí rẹ̀ mọ́jọ́ mọ́yọ̀ ní tirẹ̀ ọmọ ọba. Àgúnlẹ́yìn ju eyín fúnjọ́ owó. Àyà àtẹ̀dá mọ́ gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Òré nílé bàbá rẹ̀. Òrí ọmọ rẹ̀ lù. Ọmọ rẹ̀ lù. Ọmọ ẹlẹ́yẹ funfun tí wọ́n ń gbẹ́rọ̀ ojú omi. Yóò wálé. Àbí kò wálé ni. Bọ́bá wálé lówùrọ̀ àdàbí ọmọdé bọ́bá dọjọ́ alẹ́ àdarúgbó lọ kẹrin. Ìyá ọ̀jẹ̀ wọ̀fà. Kó sá lóore kọ́ mọ́mọ́ lówó lọ́wọ́. Tí àbájẹ́ wọ̀fà tó bá sá lóore tí ọba ní owó lọ́wọ́. Àjẹpọ̀bì ìṣẹ́jọ bàbá ẹ̀ ní àbí yeye rẹ̀. Òrí ọmọ rẹ̀ lù fẹ́lẹ́fẹ́lẹ́. Èèyàn tó bá kúrú lóore. Àjẹpọ̀jọ bàbá ẹ̀ ní. Bẹ́ẹ̀yẹn ẹ bá ga lóore. Àjẹpọ̀jọ ìyá ẹ̀ ní. Òré ebínú kú. Bíjà bá bẹ́ẹ̀ ká parí ẹ̀ lóore kúkú wí. Òré ọmọ rẹ̀ lù fẹ́lẹ́fẹ́lẹ́. Òré mọ gbóhùn ẹnu mi òrí àgbọn ọmọ òsùmọ̀yè. Níbi tójú pé fún ni tọ́jẹnu lọ. Bàsírá dá mi lọ́lá fẹ̀ ní tẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀. Ọmọ ọlọ́dún mọ gbóhùn ẹnu mi. Bàsírá ọmọ bá kàrè. Àríkẹ́ àyà àtẹ̀dá mọ gbóhùn ẹnu mi. Àyà tẹ̀mí ìfidọ́lá mọ gbóhùn ẹnu mi. Ilé àwọn bàbá rẹ̀ mọ wà wọ́n èlò. Ọmọ àrùwé gbọ́ gbígbàgbín. Àríkẹ́ ń gbọ́ àwọn táwọn yẹn. Àrùwé òsùn orun òkùnkùn. Orun bá kúkú ìgbọ́n ọba sùn lọ fọ́nfọ́nfọ́n. Àrùwé ọmọ àjẹbí yọ. Àrùwé bímọ mẹ́ta. Àrùwé bí mẹ́ta yọnu. Olóyè lọ́rùn. Gbogbo wọn ni wọ́n jọba lọ́ba. Olóòrè ọba ni. Àríkẹ́ ìbílẹ̀ àwọn bàbá rẹ̀ ni. Akóòsì ọba ni. Àríkẹ́ ìbílẹ̀ àwọn bàbá rẹ̀ ni. Oní ìdúró ọba ni. Bàbá mi ràjò. Ó tẹ̀yìn rẹ̀ lẹ́gbẹ̀rin. Eyín eléyìn ni bàbá fi ń jẹrẹ lẹ́gbìn. Eyín eléyìn ni bàbá yín fi ń jẹrẹ ẹgbìn. Olúfẹ́ Ọọ̀ni ló bí gbogbo yín lọ́mọ. Òrí ọmọ àgbòsùnmọ́yè. Níbi tí ojú gbébú ni tọ́jẹnu lọ. Níbi tí àtẹlẹsẹ̀ fi ń sọ̀rọ̀ bí èèyàn. Bàsírá tún dá mi lọ́lá bá kàrè mọ́ gbóhùn ẹnu mi. Àríkẹ́ àyà tẹ̀mí àtẹ̀dá dídọ́ la mọ́ gbọ́. Mọ́ gbókè àwọn bàbá rẹ̀. Àbúni yóò nífẹ̀ẹ́ Ọọ̀ni. Àbúni yóò nífẹ̀ẹ́ Oyè.
igbá